ẹ̀yin tí wọ́n àwẹ̀ tí wọ́n lé láàbẹ̀gàlà ní ojú fọ́nrán 30 days. Happy Ramadan. Gbogbo ayọ̀ lọ́bí máa bẹ̀rẹ̀. Ìdùnnú lọ́bí máa parí ẹ̀. Sábà fi fi ìsinmi láì, sábà fi bẹ̀rẹ̀ báyìí. Alhamdulillah, lámàṣẹ lẹ́yìn oṣù, lẹ́yìn 30 days, lábàáká àlàpàrọ̀. Àní báwẹ̀ lọ ìdíbọ́lá mi. Àmín. Àní bá Ramadan, àní bá lọ, lọ́kọ̀ ọlọ́wọ́ àlàáfíà òmìnira. Àjọ máa bẹ̀rẹ̀ láì pẹ̀lú àlàáfíà. Àjọ máa parí ẹ̀ pẹ̀lú ìdùnnú nígbàsó. Pẹ̀lú àlàáfíà àlàáfíà òmìnira. Happy Ramadan, Ramadan Mubarak, Ramadan Kareem, my Muslim brothers and sisters. Àjíwọ́lára àbákalà bí owó wọlé tán. Ó ṣàpọ́nlé ọ̀rọ̀. Oṣù yẹ́sọ̀ yẹ́sẹ̀. Ọ̀rọ̀ kọ́pà ní Ìbàdàn fún gbogbo àbàṣọ lọ́gbà mi. Àlejò tó jẹ́ pé tó bá ń bọ̀, a ò ní fẹ́ kó wá. Tó bá tún wá fẹ́ lọ, a ò ní fẹ́ kó lọ. Làbàtà wọlé tó o. Àwọn bá máa ń bẹ̀rù gbàlejò yìí tún ti dé. Kò ní fún ọ láyè kọ́ṣẹ́ bó ṣe wù wọ́n. Ẹjọ́ ẹ̀yin ọmọdé wa láàbàkàlà bí ogún. Ẹ lọ́ra àpáyà àgúnyàlá mi. Ẹ lọ́ra púpù. Gbogbo ṣé alẹ̀ kò lè ṣẹlẹ̀ mọ́. Rọ́bù 30 days. Ẹ lọ́ra àpáyà àgúnyàlá mi. Lord looks by wasi. Looks by wasi. Ontabaya o. Ontabu. Tẹ́lẹ̀ bí gbogbo gbẹ. Ẹ má jà ọ́ láwẹ̀. Ẹ má gorí ọ̀kadà jìbọ̀ra. Kẹ́ máa fi gbogbo tàtú wọn. Ẹ má gorí ọ̀kadà jìbọ̀ra. Kẹ́ máa fi wéṣẹ̀. Kẹ́ máa fi wọ́n wá. A ò fẹ́ mọ́. Jọ̀bùn tàtí ilé ìyíbọ́lá bá tó. Ẹ̀yà ọ̀rẹ́ wa yìí ẹ̀gbẹ́ wa yìí àbúrò wa bà ṣe jíbọ́. Ẹjọ́ ayé ọtí ọ̀sẹ̀ o, ayé ṣìnà òsì pàṣẹ ọtí. Orílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bá a ṣe sọ, àmì ọlọ́run ṣe kárí Àjàní. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ́jú rẹ̀, tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ Yorùbá ló ti yàgò. Ká sọ pé à ń ṣe sàrà, à ń ṣe remembrance. Bẹ́ẹ̀ tó ti kú bí ọdún márùn-ún, bí ọdún mẹ́wàá, yóò kún ọdún ojúmọ́. Káàárọ̀ fi lóko sí káàbọ̀nà orókà. Ilẹ̀ Yorùbá náà bí ṣe bẹ́ẹ̀. Kọ́ńtọ̀ tí wọ́n nìyẹn Kúnlé Lábàgàmì àlọ́bí ẹ̀ lọ́mọ. Àbí gbogbo nìyẹn gbàgbẹ̀yẹ̀ wọn bí wà. Wọ́n ní àwọn àṣẹ sára bá ṣe ojú wa. Àṣẹ sára náà lábí. Wọ́n ní àmà yẹ́yìn òkú padà Lábàgàyà làbí ajúwá. Irú ẹ̀lẹ́ ibà àsìmọ̀ àtàṣe lọ́wọ́. Yíyẹ́yìn òkú padà náà rẹ̀ fún Lábàgà. Bàbá mi ní ìjọba. Bàbá pé àwọn òfin ilẹ̀ ọ̀gbọ́n Lábàgà aláwọ̀ rárá. Rántí wọn nínú àdúrà. Rántí wọn nínú sàrà. Àwọn àfáà ti darí ọ̀. Wọ́n ní ká máa ṣe sàrà. Fáwọn òkú ẹjí wá. Lórí àwọn òkú wa náà. Sàrà náà bá ní fún ọba ṣe. Àwọn náà wàá pé àwọn tó jẹ́ pé wọn tọ́jọ́ wà lọ́wọ́. Bí àwọn
bá mi jẹ sàrà tọmọ mi ṣe fún mi lòdì ayé gbogbo yẹn rere ó máa mú lọ síwájú báyọ̀ àwọn àfáà ló sọ bẹ́ẹ̀ ó lé lágbàgà mi Àlàbí rẹ lọ́wọ́ àrígbó ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ Àlàbí. Tọ́lọ́mọ rere gbẹ̀yìn alájà yìí máa tún yẹn lẹ́nu. Àìmọye àwọn tòbí wọn ti kú. 1 year, 5 years, 10 years, 20 years, 30 years. Tí wọ́n lágbára Àlàbí yẹn yòókù wọ́n padà rárá. Kò ságbára ni. Ó wà àwọn náà bẹ́ẹ̀ Àlàbí. Ṣùgbọ́n kò ságbára ní. Àwọn àgbègbè tí wà Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. Ọlọ́run ṣe dáadáa fún wa. Ọlọ́run fún wa lálàáfíà ara ni. Gbogbo ìtaṣe lọ́wọ́ yìí ó làbágà Àlàbí Ajíwá. Wọ́n lè kàrọ̀ tààrà. Aláàjì ẹ̀sìn ìrọmọ̀ṣẹ́ wálé. Torí pé lálàáfíà rárá ní pàṣẹ. Gbogbo ìyá ṣe lọ́wọ́ yìí làbágà Àlàbí. Ọlọ́run ṣe ìfẹ́ wọ́n lè kàrọ̀ tààrà Àlàbí. Gbogbo ìyá ṣe lọ́wọ́ yìí làbágà Àlàbí. Tọ́lá ní gbogbo mi kíkọ́ àwọn adúpẹ́ tó lé gbogbo ara rẹ̀ pàṣẹ. Ajíwá láàbá ṣe ní lórí ọgbẹ́ àdúrà pàṣẹ adúpẹ́ iṣẹ́ static nǹkan ṣe láwọ̀ yìí torí pé fún wọlé kárátà lálàáfíà torí pé fún wọlé kárátà lórí ọ̀fẹ́ léṣeléṣe 20 years remembrance. Ìgbà máa wọlé kárátà ìkan nínú 29 bọ́bù láti borúkọ wọn tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ tí mo wọ́n kọ̀ wá. Ó sùn lábẹ́ nígbà tá a jọba nígbà náà. Wàá máa sọ pé eléré ọmọ ọ̀tá ní Paso àwọn orin 29 bọ́bù tábà tí wọ́n sàgbó yín wọ́n máa dàgbò yín rú wọn máa bàgbò yín jẹ́. Àwọn náà rẹ̀ lábàgà àjí bẹ́ẹ̀ o. Amẹ́ríkà sì kì í sí Paso. Wálé kárátà. Amẹ́ríkà sì kì í sí Paso. Àwọn kẹsàn-án lẹ́jọ́ ẹ̀ Paso. Pé ká bá dàgbò Paso. Wọ́n máa bàgbò jẹ́. Wọ́n máa dàgbòrú nípa sí ọ̀sẹ̀ lọ́wọ́ yóò Paso. Àwọn náà ní ṣàmà national o, kòtò mi ti mọ́. Àwọn náà ń lọ London wọ́n ṣe fẹ́. Àwọn náà ń lọ Europe wọ́n ṣe fẹ́. Máa yẹ sọ̀rọ̀ ọ̀gá àwọn sọ́dọ̀ ó bẹ ní Europe. Sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá àbẹ̀bí, bàbá Musa, bíbí náà, bọ́ọ̀lù ní mò ń wò. Òun bẹ̀ ní ilé, ìjẹ́nu ọ̀tọ̀ ẹni tí ìsúnmùsún bá a bá ilé o. Bàjẹ́ fara yìí, pírẹ́sìdẹ̀ntì 001, Akínsọ̀rọ̀ yà bẹ̀ nínú London Paso. Ṣẹ̀bá àwọn bí ẹni tó bá dábò wọn dàbòrú àwọn náà ní CTC l'Amẹ́ríkà o àwọn bí ẹni tó bá dábò wọn dàbò jẹ́ àwọn náà ti ń lá London mọ̀ ṣe jẹ́ àwọn bí ẹni tó bá dábò wọn dàbò jẹ́ àwọn
ká lọ sínú ìrò ọ̀pọ̀lọpọ̀ lẹ́bi táì tó bá wọn ọ̀hún. Ajíbọ́lá ẹ̀ẹ́dẹ̀lá bàbá ṣọlọ. Ẹ̀fọ́ wúṣà àdúrà àfẹ́ báráyé. Pé káyé ayé ẹ̀wọ̀n ẹ̀gbọ́n ọrùn rẹ̀ ẹ̀rọ. Dáṣe ní àmọ́jẹ sára. Dáṣe ní àmọ́ gbàdúrà. Gbogbo ẹjọ́ bá lè kú lọ́rùn bàṣẹ jí wọ́rà. Àwọn òkú ọ̀run náà wọ́n ṣàdúrà báwa náà. Ogun ṣàdúrà báráyé. Bí káyé ayé ẹ̀wọ̀n ẹ̀gbọ́n ọrùn rẹ̀ ẹ̀rọ.